Let what èmi ò jà àló Daiko ni ó lu Daiko ọmọ tí wọ́n lè yàn lu Daiko àló Daiko tí wàhálà mọ̀ n bẹ́ ń bí ọ̀rọ̀ àwọn eléyìí ó dáa mo ti gbọ́ wọ́n wà ń ó sẹ́ndì rẹ̀ sí ọ ní kíní ó sẹ́ndì rẹ̀ sí ọ. èmi ò mọ àmọ́ aṣọ ọṣẹ ojàre lẹ́bẹ̀ wọ̀dà wá ìwọ náà mọ ni ọ̀rìn sásìkò nù. Kí ló dé? Kí ni? Ó yẹ mi lè mú yìí. Ó sọ mí nù. Kí ló sọ? Inú báyìí. Ìwọ náà lọ rí ìwọ náà sì ni ó daṣọ. Ọgbẹ́ ìbò. Dáadáa. I can't go. Jesus. Ọgbẹ́ ìbò. Bẹ́ẹ̀ni. Ṣé ọmọ Daiko? Daiko tí máa ń bẹ nínú àwọn ewé káàkiri. Orí rẹ̀ pé sọ pé téèyàn bá lu Daiko tí wọ́n máa ń pé yàn rìn ìrùn lọ́wọ́. Yóò rìn lọ. Irun sọ́ọ̀mù ìbò rẹ̀. Daiko. Daikolism ní ìbò Daiko. Náà ni ìbò rẹ̀ ni wọ́n sọ fún ọgbọ́n pé téèyàn bá lu ìbò rẹ̀ mo fẹ́ sẹ́ndì rẹ̀ síyàn ní sọ́ọ̀mù ìbò rẹ̀. Iná mo wá sọ ní ìsìn pé òun ni Daikolism. Aujourd'hui aussi c'est un autre jour. Èyí ṣe nǹkan kan tó. Spẹ́lì rẹ̀. Spẹ́lì rẹ̀ náà lè òun ni D-A-I-Q àbí K-O Daiko ṣé ń tẹ̀lé mi. Ho Jesus. L-S-I-M Daikolism. Síìmù tó parí rẹ̀ òun ló fi darapọ̀ mí ìlú òjì bẹ́ẹ̀ lọ. Ègbó Daiko. Daikolism náà ni. Náà lọ ka ni spẹ́lì rẹ̀ lọ ka yìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀ká ìlà lọ́mọdé àfọwọ́ lónìí. Akọmọ kó gbẹ̀ kó ṣe kókó tọ́mọ lélẹ́yìí. Kí lèmi gan pè sí Daikolism. Aujourd'hui aussi c'est. Ègbó Daiko wá ní hóhóhó nínú Daiko. Eré ọmọ yìí ò pé. Bí n bá wá gbé ìbò bíi báwọn wa ni ẹ ń lọ lè wẹ́ lómi tó gbé ìbò nílé jáde.